ó ga ọmọ tán òpin ọmọ my wife jóná bó ló ṣe é ṣe ó mọ fáìn jù mí lọ tẹ́lẹ̀ ńkọ́ wàhálà ó yẹ kí EFCC gbé ọ nínú jagabankẹrì mi ó tọ́ ni nínú jagabankẹrì mi gbogbo ọ̀nìkan ṣe ń dá fáìn ẹbí ẹni pé ọ̀nìkan ni gbogbo Olúbàdàn tọ́jú kí ni ó mọ̀ tó ń jó abẹ́wàá wọlé mi ìwọ́n tẹ́ kí EFCC gbé dànù dànù kí làṣírí ẹ̀ wá. It's God o. gbogbo ń ṣe máa kúrò is God is God is God is God náà nù mo ní kí làṣírí ẹ̀ wá rẹ̀ kò lè sọ pé mi ni. It's God, it's God. Is God wọn múra sí i wọn náà wò. I love you. wàlá ó tiẹ̀ ṣe mú lọ Aṣọ Rock kéèyàn mú orú rẹ lọ Aṣọ Rock pé ẹ gbà mí o Excellency o ẹ dákun ẹ wò bá ṣe rí o ìlú ò fararọ o gbogbo nǹkan ṣe rí o ṣé irú rẹ ìtẹ́ ìbá múrú ẹ dé Aṣọ Rock ní ìsìnkú ṣe Tinubu ò ní bójú olúwa ẹ̀ jẹ́ pé oníyà ń jẹ yín ìwọ sì fáìn báyìí wọ́n ṣàánú wa kí ni tá bá rí ọ pẹ̀lú bó ṣe fáìn yìí o nídìí owó o tún nídìí owó pẹ̀lú bó ṣe rí kí ni yóò tún lo sunshade nínú òrùn ràn ẹ gbà mí ọlọ́mọ pé tọkùnrin yà ẹ rí báyìí ẹ wò bó ṣe fà ẹ wò bẹ́ẹ̀ mi ọkọ rẹ ṣe rí àbẹ́ ẹ̀ rí nǹkan ẹ wò ìyàwó mi ṣe é ráyè mi báyìí.